Jòhánù orí 15. Èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ ẹ́ mọ́, kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ máa gbé inú mi, èmi yóò sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀, bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yí ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, a gbé e sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, a sì gbẹ, wọn a sì kó wọn jọ, wọn a sì sọ wọ́n sínú iná, wọn a sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Nínú èyí ni a yìn bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin yóò sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Gẹ́gẹ́ bí bàbá ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín, ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín, kí ayọ̀ mi kí ó lè wà nínú yín, àti kí ayọ̀ yín kí ó lè kún. Èyí ni òfin mi, pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín, gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe, bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn fún yín. Kì í sì ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì fi yín sípò, kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín. Nǹkan wọ̀nyí ni mo pa láṣẹ fún yín, pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín. Ìbá ṣe pé ẹ̀yin ń ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé, nítorí èyí ni ayé ṣe kórìíra yín. Ẹ rántí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín, pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣe inúnibíni sí mi, wọn yóò ṣe inúnibíni sí yín pẹ̀lú. Bí wọ́n bá ti pa ọ̀rọ̀ mi mọ́, wọn yóò sì pa tiyín mọ́ pẹ̀lú. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ni wọn ó ṣe sí yín nítorí orúkọ mi, nítorí tí wọn kò mọ ẹni tí ó rán mi. Ìbá ṣe pé èmi kò ti wá kí n sì ti bá wọn sọ̀rọ̀, wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n di aláìríwí fún ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí ó bá kórìíra mi, ó kórìíra bàbá mi pẹ̀lú. Ìbá ṣe pé èmi kò ti ṣe iṣẹ́ wọn ní láàrin wọn, tí ẹlòmíràn kò ṣe rí, wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti rí, wọ́n sì kórìíra àti èmi àti bàbá mi. Ṣùgbọ́n èyí ṣe kí ọ̀rọ̀ tí a kọ nínú òfin wọn kí ó lè ṣẹ, pé wọ́n kórìíra mi ní àìnídìí. Ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé, ẹni tí èmi yóò rán sí yín láti ọ̀dọ̀ bàbá wá, àní ẹ̀mí òtítọ́ nì, tí ń ti ọ̀dọ̀ bàbá wá, òun náà ni yóò jẹ́rìí mi. Ẹ̀yin pẹ̀lú yóò sì jẹ́rìí mi, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú mi láti ìpilẹ̀ṣẹ̀ wá.